TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. JUNE12 mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Tẹ́ bá gbọ́ democracy welcome to Nigeria yẹn lọ́dún 1999 democracy welcome to Nigeria we are happy democracy welcome to Nigeria. Nígbà tí wọ́n ń kí democracy káàbọ̀ lọ́dún náà lọ́hùn-ún tá a tún wá ń ṣe pọ̀pọ̀ ṣinṣin àyájọ́ democracy day eléyìí tó wáyé ní June 12 tí a sàmì sí ní oníyè tá a gbàgbé níbi ọdún 21 kan sẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé orúkọ olóògbé olóyè Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá tí ò lè di ìgbàgbé nínú ìtàn tó ní í ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó fẹ̀mí ara rẹ̀ lílẹ̀ fún ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè. A kí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé happy democracy lórúkọ ọ̀gá àgbà wa lórí ìkànnì BGI TV àti gbogbo àwọn àtọ́jú òṣìṣẹ́ lórí ìkànnì yìí là ń kí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ lókè òkun wípé a kú pọ̀pọ̀ ṣe democracy day títí ọdún 2024 yìí lágbára ṣèdùmarè orílẹ̀-èdè Nàìjíríà á tù wá lára tí ò ní nira fún alágbára ọba mi òkè. Eléyìí náà la fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá bí ẹ ní mọ̀ wó lórí ètò yìí tí a máa ń kọ́kọ́ mú wá fún yín láràárọ̀ tó dàbí ẹ̀kọ́ gbóná tí a máa ń kọ́kọ́ fi ijó rẹ̀ tàbí tí ìgbóná ìtẹ̀yìn bá nífẹ̀ẹ́ ń bẹ̀ àti ẹni mú ẹ̀kọ́ gbóná àti ẹni mú tí ìgbóná àjọmọ̀mí gbóná papọ̀ náà ni ẹ̀yìn kọ́ wà lè fi tọ́ḿbìlà kẹ́ẹ̀fì mu tí káwa fi ike káwa fi mu ti dọ̀dọ̀ wa onígbóná náà ni àjọ Olúṣọlá Ìṣọ̀lá ló ń kọ́ mi ògì lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi olómi ọgbọ́n àwọn èèyàn pè ní ọmọ ara kẹrin ní màjọ méjì ọmọ ẹrù ní sìn ẹ̀kọ́ kì í sìn ẹwà nǹkan fìdílé ẹjẹ́ àjọjẹ ìgbádùn ètò ti òwúrọ̀ ní ìròyìn ó tún ti jáde láàárọ̀ ní ìyé. Ibo ni ìròyìn mọ́ kọ́kọ́ gbé mi gbà láàárọ̀ ní ìyé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bí oṣù mélòó kan tó ti bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ bàbá mà bá àwọn ọmọ sọ̀rọ̀ lónìí yìí o níbi nǹkan bíi aago 7 òwúrọ̀ sí aago 2 ààbọ̀ òwúrọ̀ ní òníjì láti sàmì sí ayẹyẹ ti democracy day June 12 ló bá ṣèlérí wípé òun á rí wípé ètò ìjọba àwarawa ó tẹ̀ síwájú lórílẹ̀‐èdè yóò àti wípé ká mọ́kàn balẹ̀ lórí ètò ọrọ̀ ajé gbogbo ẹ̀ ó di inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Punch láti rí yẹn kà láàárọ̀ níyè. Bákan náà ní ìpínlẹ̀ Ògùn gómìnà ìpínlẹ̀ Ògùn gómìnà Ọmọbadàpọ̀ Abíọ́dún ó ti kìlọ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ wípé wọ́n máa ń ju okòó wọn lẹ̀ fún àwọn tó máa ń wá sọ wípé wọ́n ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ní abúlé wọn ni wọ́n ní àwọn wọ̀nyí wọ́n ń kó bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn ẹ̀yin ọba aládé ẹ̀yẹ ṣerú ẹ̀ mọ́ kò dáa ní gómìnà ìpínlẹ̀ Ògùn ni ó ń wí. Gómìnà ìpínlẹ̀ Zamfara ẹ̀mọ̀ pé ohun tó bá dunni ló ń pọ̀ lọ́rùn ẹni òun náà ti kọminú lórí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe fìtìná sí ìlú rẹ̀ ní gbogbo ìgbà tó sì sọ wípé àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun ilẹ̀ wa ọwọ́ yẹpẹrẹ báyìí náà ni wọ́n fi mú ọ̀rọ̀ náà. Lórí ọ̀rọ̀ democracy day ẹgbẹ́ òṣèlú APC PDP Àtíkù Abubakar wọ́n wọ̀ yá àjà pẹ̀lú ọ̀rọ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì kí ló fà á tí wọ́n tún ń jòkó ọ̀rọ̀ síra wọn ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nígbà bá ti wọnú rẹ̀ ẹ wò ó wọ́n ti ṣèkìlọ̀ o wípé ẹni ọba rí takélé ó gbé àjọ DSS àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti sọ wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn
wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ ṣe ìwọ́de kan fún JUNE12 bẹ́ẹ̀ ṣe ìwọ́de ẹ̀ ṣe ìwọ́ lọ nínú ìwé ìròyìn Daily Trust DSS òun náà ni wọ́n sọ bẹ́ẹ̀ tí wọ́n sì dúnkòkò eléyìí. Bákan náà nínú ìwé ìròyìn Platform Times ni eléyìí ti gbé jáde o ní àwọn ará abúlé kan àwọn ará orílẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti tètè ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Ògùn wípé ẹ dákun ẹ̀hún ẹ má jẹ́ kí wọ́n fọ́ ọmọ rẹ̀ eléyìí tí ìsọmọ ìlúwa kí wọ́n wá fi jọba nínú ìlúwa o ẹ jẹ́ kí fá fọhùn kó má sì fi olùlù kó má fi fọhùn ẹ jẹ́ ká yan ọba fúnra ara wa. Ìwé ìròyìn The Nation náà bákan náà ẹgbẹ́ àwọn apá Àrẹwà ti think tank òun náà ni wọ́n máa ti ṣe àtìlẹ́yìn o fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí wọ́n ṣe fẹ́ sọ wípé kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n dá wà ní ọwọ́ ara wọn. Nínú ìwé ìròyìn The Sun náà bákan náà kọ́lọ́ wọn máa ṣàánú wa o ní ìpínlẹ̀ Èkó àrùn onígbá méjì ó bẹ́ẹ̀lẹ̀ ń bẹ̀ ní ìpínlẹ̀ Èkó àwọn apá agbègbè tó bẹ́ẹ̀lẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ̀ẹ́mọ̀gbà tí àwọn kan tó ṣokùnfà nígbà tá a bá wọnú ìwé ìròyìn The Sun láàárọ̀ níyì àwọn ọ̀rọ̀ ìtì àwọn náà fún mi láti mú àfún lóòrọ̀ ní òun náà nìyẹn ẹ má kúrò bẹ́ẹ̀ ẹja jẹ máa jẹ gbádùn ètò yìí ẹṣin bẹ́ẹ̀ tí wọ́n wá ẹja nìṣó lórí pápá ká lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá à ń bọ̀. ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa láti máa wò wá nípa ìyàmú máwòrán BGI TV ọjọ́ òdùbí àjèrèbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tààrí láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà ọjọ́ mánigbàgbé lè gbàgbé ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ọjọ́ democracy ìpínlẹ̀ pé bẹ́ẹ̀ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ wò ẹ jẹ́ ká tẹ̀síwájú ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè erùpẹ̀ àfitẹ́mi ẹ̀ nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé lórúkọ tèmi fẹlẹ ní gbogbo èèyàn mọ̀ mí sí mo ti dé gẹ́gẹ́ bí ìṣe mi sí abala láti orí pápá BGI TV níbi tí màá ti máa fún yín ní ìròyìn eré ìdárayá ẹ ti mọ bá ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń tọ́bàyé lọ sílẹ̀ òkèrè ìjẹ́jẹ́ mọ̀ wípé látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí wọ́n ṣe kùnà láti na orílẹ̀-èdè Benin Republic ǹjẹ́ mọ̀ wípé wọ́n ti wá fi ọ̀rọ̀ léde o wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò jà pitapita láti rí pé àwọn kòrìkété fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti 2026 FIFA World Cup èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbogbo eléyìí ni àwọn agbábọ́ọ̀lù wa ṣe ìlérí rẹ̀ lẹ́yìn tí wọ́n já gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ nípa ti àṣeyọrí tí wọ́n kọ̀ láti ṣe nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic lórí ọ̀rọ̀ yẹn náà ni ẹni tí ń ṣe gẹ́nẹ́trọ̀ ẹni tí ó jẹ́ akọ́nìmọ̀gbá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè takojú òun náà sọ di mímọ̀ ó ní ẹ̀wọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles eégún tó kọ́kọ́ jó lọ́rọ̀ wọn láì mọ̀ wípé wọ́n máa wò wọ́n gbẹ̀yìn ní gẹ́gẹ́ bó ti sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pé nígbà tó kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé wọ́n rò pé àwọn ti jáwé olúborí tán ni ṣùgbọ́n wọ́n mọ̀ pé àwọn náà ń bọ̀ àwọn agbérò wọn láti ẹ̀yìn eléyìí ló jẹ́ kí ajẹgbà lọ́wọ́ ikọ̀ náà ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n ti sọ di mímọ̀ wọ́n ti ní pé àwọn yóò gbìyànjú láti rí pé àwọn mú orílẹ̀-èdè Nàìjíríà pèrègèdè nínú ìsọ̀rí táwà níbi táwà yìí ipò karùn-ún la wà látàrí pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa wọ́n jáwé olúborí ní àná òde yìí lórí ọ̀rọ̀ Super Eagles náà ni o ẹni tí ń ṣe ẹnìkan tó wà lára àwọn ìgbìmọ̀ àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Victor Ekeba ló ti sọ di mímọ̀ pé ẹ̀wò àjọ NFF wọ́n wà lẹ́yìn Finidi George o bí ike ẹ̀yìn màálù ni o látàrí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yẹn àwọn gbà wípé ó lè má ba ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mu ṣùgbọ́n àwọn náà àwọn ò lè sọ pé torí pé kò ṣe dáadáa káwọn wá ṣe bẹ́ẹ̀ káwọn wá dànù bó tilẹ̀ jẹ́ pé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń béèrè fún pé ẹ lè dànù àwọn kan sọ pé
fún lásìkò ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni eléyìí ló jẹ́ kí ìpẹ́bà wa ṣe àfọmọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó ẹ má kàn wá lójú àmọ́ ohun tó yẹ ká ṣe lásìkò yìí ṣùgbọ́n ẹ jẹ́ kí fi sọ ọ́ di mímọ̀ fún yín wípé ẹ̀yin Finidi George la wà lásìkò yìí ẹ jẹ́ ká kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí ilẹ̀ òkèèrè níbi ìpalẹ̀mọ́ ìdíje Euro 2024 tí yóò máa gbìnàyà ní ọjọ́ àbámẹ́ta sátọ̀dé ọ̀sẹ̀ tí a wà yìí kí ló ń ṣẹlẹ̀ gangan Cristiano Ronaldo ògo àgbáyé òun ló ti fi èsì ọ̀rọ̀ síta wípé wò ó mi ò ní ọdún pọ̀ mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ṣùgbọ́n èyí tí mo ní lásìkò yìí yẹn ọdún tí mo wà lọ́wọ́lọ́wọ́ èyí tí mo wà nínú èyí ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá màá jẹ́ ìgbádùn rẹ̀ màá lò dáadáa gẹ́gẹ́ bí o ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn tó gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Republic of Ireland lánàá níbi tí wọ́n jáwé olúborí pẹ̀lú ayò 3-0 Ronaldo ó gbá méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló wá sọ di mímọ̀ fáwọn oníròyìn pé ẹ wò ó ọdún tí mo lò ó sì kéré ó sì ṣe bẹ́ẹ̀ ó sì pọ̀ tí mo ti lò nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ṣùgbọ́n èyí tí mo tún fẹ́ lò ó ti kéré kò tó yìí tí mo ti ń gbé bọ̀ láti ẹ̀yìn wá mọ́ nínú agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí ó tún wá sọ di mímọ̀ lákòótán pé òun nífẹ̀ẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá torí ẹ̀ lòun ṣe máa ń fi gbogbo iṣan agbára òun sí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń bá láǹfààní láti kópa níbẹ̀ fún orílẹ̀-èdè rẹ̀ yẹn Portugal àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè Saudi Arabia ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kí ló ń ṣẹlẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ní ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń bá ṣe ìpalẹ̀mọ́ fún sáà tí ó ń bọ̀ látàrí bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti lọ ra agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP Marcus Edward òun lórúkọ agbábọ́ọ̀lù yìí ó ti fìgbà kan jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ibi tí wọ́n ti fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Portugal láti lọ ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù kan níbẹ̀ ló ti gbá góòlù 20 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ dáadáa bákan náà lẹ́yìn tó kúrò níbẹ̀ ló parí ìrìn àjò rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP ibi tí ó ti gbá góòlù 4 wọlé ìrànlọ́wọ́ 4 náà ló ṣe ní abala sáà kejì ní orílẹ̀-èdè Portugal eléyìí ló jẹ́ kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal máa wò pé ọmọ yìí tá a bá lè gbé wọlé á ṣèwúlò fún Mikel Arteta níbẹ̀ ni wọ́n ti wá mọ̀rọ̀ sọ níbi ìtọ́rọ̀ adédọ́gba yìí wọ́n ní wọ́n ti ń bá àwọn tó ní agbábọ́ọ̀lù yìí wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ láti rí pé wọ́n náà da agbábọ́ọ̀lù yìí fún àwọn ó yá ó ti ṣe bẹ́ẹ̀ ó ti délẹ̀ báyìí lórí Mikel Arteta lórí Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ó yá ẹ máa gbọ́ lásìkò yìí o Erik ten Hag ló ti sọ di mímọ̀ fúnra lára rẹ̀ àti wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ìgbìmọ̀ wọn náà ti sọ wípé àwọn yóò fún Erik ten Hag láǹfààní láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí akọ́nìmọ̀gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bí ẹ kò bá gbàgbé ipò tí wọ́n parí sí ní sáà tí ó kọjá nínú ìdíje English Premier League kò dùn mọ́ àwọn ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú bó tilẹ̀ jẹ́ pé Erik ten Hag ó gba ife ẹ̀yẹ FA Cup fún wọn nígbà tó na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 2 sí ẹyọ kan àtìgbà náà ni wọ́n ti ń wòye pé ẹ wò ó ṣó máa lọ àbí ó máa dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi tọ́rọ̀ wá dé dúró yìí o wọ́n ti sọ pé ẹ̀kọ́ ti ṣojú mímu lórí ọ̀rọ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bẹ́ẹ̀ kò bá gbàgbé ni pé Mauricio Pochettino Thomas Tuchel Thomas Frank Karen MC-Kane Gareth Southgate gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ti ń nawọ́ sókè tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó ṣeéṣe kí wọ́n gba iṣẹ́ akọ́nìmọ̀gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ṣùgbọ́n ní báyìí ẹ̀kẹ́ kò lè gbọ́ kó lọ sọ fún tòkó wípé Erik ten Hag ló sì jẹ́ akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ẹ̀ka lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lóní belenja ni màá mú wá fún yín ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ yìí Lamine Yamal ló ti ṣàpèjúwe bí wọ́n ṣe lé akọ́nìmọ̀gbá rẹ̀ àná ìyẹn Xavi Hernandez gẹ́gẹ́ bí ohun tó jẹ́ ohun ìyàlẹ́nu fún òun pé ó strange sí òun ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ náà ni bákan náà ló sọ̀rọ̀ nípa ti ẹni tí wọ́n ṣẹ̀yàn gẹ́gẹ́ bí akọ́nìmọ̀gbá tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yẹn Hansi Flick wípé òun
òun fi ojú sọ́nà láti bá ṣiṣẹ́ pọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. ẹ̀yin ọmọ Chelsea oríire dé fún yín o, wọ́n ti bá yín ra agbábọ́ọ̀lù kan Pedro Lima lórúkọ agbábọ́ọ̀lù yìí láti orílẹ̀-èdè Brazil. Gbogbo ilẹ̀ láǹfààní láti gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìrìn wa tàbá mọ́ sí etí gbòyìn láàárọ̀ yìí. oníyan ṣeun ọlọ́kà ṣeun gbogbo yín tẹ̀fẹ̀ bá wa jẹ́ láàárọ̀ yìí àdúpẹ́ lọ́wọ́ yín àjọṣepọ̀ yìí bàjẹ́ níbi làwọn ìmọ̀ fún ti rí eré ìdárayá ní ti abala takùnrin láti orí pápá BGI TV títí dìgbà mìíràn ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kó lè máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. ojú ní mímì kì í ṣe àwọn kórópò àfitèmílẹ̀ nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí máa mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ ọlọ́run bọ̀ kìnìún fún mi ṣe ní gbogbo ìgbà ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú ọmọdún ẹ̀ma ìgò. ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ kùtà. bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ láti orí pápá ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìrìn eré ìdárayá ti òwúrọ̀ òní yìí ó yá ló ní pápákọ̀ nínú òrìn èyí tá a ti kó wá ló ní ẹ̀rọ̀jì gan lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ ti JUNE12 edition tó ní yìí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá wa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá sí ọmọ láàárọ̀ òní yìí òun náà ni mo fẹ́ máa gbé àtúpalẹ̀ rẹ̀ wá fún gbogbo àwa tó jẹ́ wípé a ò tí ì mọ̀ ti bàbá sọ kódà lédè abínibí wa kí lè máa tú palẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀. ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gbóṣùbà káre fún ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tó wáyé ní June 12 ní ọdún 1993 tó jẹ́ olóyè olóògbé Moshood Abiola Kashimawo Ọláwálé kódà ni ó sọ wípé òun gangan làbá máa pè ní ẹni tó jẹ́ akíkanjú ètò ìṣèjọba àwarawa òun náà tún gbóṣùbà kárí fún àwọn kan tí wọ́n ti jẹ́ akíkanjú ètò ìṣèjọba àwarawa bíi General Shehu Musa Yar'Adua Paul Alfred àti àwọn kọ̀ọ̀kan eléyìí tí wọ́n ti fẹ̀mí wọn lélẹ̀ fún kéètò ìṣèjọba àwarawa kó lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà bíi olóyè Anthony Ehianoru olóyè Abraham Adesoya Commodore Dan Suleiman olóyè Otto Nwako olóyè Chukwuemeka Ezebe Admiral Ndubisi Kanu olóyè Frank Okori olóyè Bọ́lá Ìgè àti àwọn kankan tó jẹ́ wípé wọ́n ti fi ẹ̀mí ara wọn rúbọ fún ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bákan náà òun ni ààrẹ Bọ́lá Ahmed ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bí òní ṣe jẹ́ ọjọ́ tí ó pé ọdún mọ́kànléníọgbọ̀n 31 years tẹ́yì tó ti ṣẹlẹ̀ ní ọdún 1993 lọ́hùn ó ní lẹ́yìn ìgbà tó ṣẹlẹ̀ yìí níbi ọdún mẹ́fà tó tẹ̀lé òun náà ló jẹ́ wípé àsìkò ìṣèjọba àwarawa lè gbọ̀ngbọ̀n nígbà náà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló forí fa tí wọ́n sì fara rọ tí wọ́n sì fara tì lásìkò yìí ìgbà náà ni olóyè MKO Abiola ló já láìsí ìgbà náà ni ìyàwó rẹ̀ Kudirat Abiola náà já láìsí ó ní gbogbo àsìkò lọ́dún mẹ́fà yìí àwọn tó tún sì forí rọ tí wọ́n sì wà láyé òun náà ni bí àwọn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ọ̀jọ̀gbọ́n Bọ́lájí Akínyẹmí ọ̀jọ̀gbọ́n Ralph Abiola kódà ọ̀jọ̀gbọ́n olóyè Cornelius Adébáyọ̀ àti àwọn ọ̀kọ̀ọ̀kan ni wọ́n sọ pé wọ́n máa jọ fi orí rọ nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó tún gbóṣùbà káre fún gbogbo àwọn tó jẹ́ agbéròyìn títa akọ̀ròyìn àwa báyìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn rántí wa nínú ọ̀rọ̀ tí wọ́n sọ lónìí pé látara iṣẹ́ àwọn akọ̀ròyìn náà ni kò jẹ́ kí ètò àwọn ológun kó padà wá o nítorí pé ìṣèjọba apàṣẹwàá òun náà ni ìṣèjọba àwọn ológun kò ń ṣèjọba àwa ara wa táàjọ máa gbé yẹ̀wò sí ara wa ipò òun gbóṣùbà kalẹ̀
fún àwọn tó jẹ́ akọ̀wé ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ dé ní ìpínlẹ̀ Èkó tó wá jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló wá tún sọ lórí ọ̀rọ̀ ètò tó ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ló ṣàlàyé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá àfi afọ́jú nìkan ṣe ló máa sọ pé òun rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe rí gbogbo ẹ̀ pátápátá lòun fúnra rẹ̀ òun mọ̀ ọ́n ṣùgbọ́n o ìpè amúpọ̀ ẹrù ẹ wọ́ òkè lẹ́wọ̀n ẹ̀wọ̀ ṣàlẹ̀ ipò ti wọ́ wá láti bí ọdún mélòó kan sẹ́yìn kódà ọdún mẹ́wàá lórí ọdún mẹ́wàá decades on decades òun náà ni èkó ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó wá dìgbà tí àwọn wọ̀nyí tó bá tó gbé àgbésẹ̀ lórí rẹ̀ làwọn ṣe ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan ò nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó wá kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má jẹ́ kí àwọn kan kí wọ́n gba ìṣèjọba àwarawa ní ọwọ́ wa o àwọn kan wà ẹlẹ́yà òmẹ̀jà ni wọ́n ẹlẹ́sìn òmẹ̀sì ni wọ́n kódà òṣèlú alátakò òun náà ni wọ́n ṣe nítorí àwọn wọ̀nyí tí wọ́n ti fẹ̀mí ara wọn lélẹ̀ tí wọ́n ti fẹ̀mí ara wọn wéwo fún orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ti fi ṣe ìràpadà fún orílẹ̀-èdè Nàìjíríà àwọn tó ti fẹ̀jẹ̀ ara wọn ṣe ìràpadà tí wọ́n ti tẹ̀mí wọ́n ti lọ sí àtàwọn tí wọ́n tún sì wà láyé tó jẹ́ wípé ìlà lórí gbogbo ìta ń ro àwọn gbogbo ẹ̀ báyìí ni wọ́n lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń ṣàlàyé nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé wa bọ́ sórí ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a bá sì gbàgbé wípé àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NS àti TUC ni wọ́n ti ń retí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa sọ ẹ sì mọ̀ àgbálẹ̀ Yorùbá ní bàbá bá fi ọ̀rọ̀ sábẹ́ àwọn òǹtàgbàlagbà fi ń jẹ̀kọ́ àbẹ̀ ìwé ló wà ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà àwọn òṣìṣẹ́ lójú iye owó tí wọn yóò máa san fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn ti kó gbogbo ọ̀rọ̀ papọ̀ ó ti dọ̀rọ̀ ọnú ìwé wọ́n ti fi ránṣẹ́ sí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tá a bá sì gbàgbé wípé ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ọ̀sẹ̀ ìsinmi ni nígbà bá sinmi JUNE12 tán á tún bọ́ sí ìsinmi ti iléyá ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní jíròrò lórí rẹ̀ wọ́n ní gbogbo owó gbogbo àwọn nǹkan tí wọ́n yóò máa jíròrò lórí wọ́n ti fi ránṣẹ́ o ìpè ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n yóò máa jábọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kódà wọ́n sọ nínú ọ̀rọ̀ pé ẹ rí wípé a fi ìṣèjọba àwarawa a fi wọ̀n nígbà tí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n fi ẹ̀dùnnú wọn tí wọ́n yanṣẹ́ lódì a ò pàṣẹ wá lórí wọn a ò fọwọ́ òfin gbé wọn kò sẹ́nikẹ́ni nínú wọn tó wà nínú àtìmọ́lé tàbí àhámọ́ a rí wípé ìṣèjọba àwarawa ni wọ́n nẹ̀tọ́ lábẹ́ òfin láti fi ìfẹ̀dùnnú wọn ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ tí ilẹ̀kùn fọ́fọ́ òun náà ni eléyìí tó pín sí orí bí ìsọ̀rí mẹ́ta sí ìsọ̀rí mẹ́rin ẹ̀sìn púpọ̀ ẹ wo lórí ti pọ̀pọ̀ ṣìṣìn ti JUNE12 ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ òun náà nìyẹn ni mo ní kí n mú wá fún yín ẹ jẹ́ kí n wá wọ inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí mo ti mú wá láàárọ̀ níyì kí n tún wá máa wọ́ lọ́wọ́ lẹ́yẹ kankan èjèèjì ẹ wò ó agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn tí ó ń jẹ Òrìlè mọ́ tòun náà jẹ́ ọ̀kan lára àwọn àgbègbè níbi tí ìdàgbàsókè àti ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn tó ti ń jẹyọ wá lọ́jọ́ ìṣẹ́gun Tuesday àná yìí ni wọ́n máa kóra wọn lógúnlọ́gbọ̀n òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo àwa ò fẹ́ o àwa ò gbà àwọn òfin máa rìn rí ìlú wa nígbà wọn ò fẹ́ àlejò ẹgbẹ́ wọn ò fẹ́ àjèjì kó wá jọba lé wọ̀ lórí ìlú yìí náà ni wọ́n ní ó wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé local government ilé tó wà ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ni wọ́n ṣàlàyé nínú ọ̀rọ̀ wọn wípé ní gbogbo àkọlé yìí tí wọ́n gbé léwọ́ nínú ìwé pélébépélébé tí ń bẹ lọ́wọ́ wọn yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ sínú àwọn ìwé pélébé ọwọ́ wọn wípé àwọn ò fẹ́ àrìn láti wá jẹ ọba nínú ìlú wọn o àwọn ò fẹ́ ajagunbalẹ̀ kó wá jọba nínú ìlú wọn àwọn ọba tí àwọn fẹ́ òun náà ni ẹni tí àwọn yóò máa ní ìrètí àti tí wọn yóò máa ní ìgbàgbọ́ nínú ọba òun náà àwọn ẹgbẹ́ gbogbo àwọn ẹgbẹ́ ọmọ orílẹ̀ ìmọ̀ yìí tí wọ́n pọ̀ ní ìmọ̀ descendants òun náà ni wọ́n kóra wọn lọ́wọ́ wọn lọ sí ọ́fíìsì gómìnà tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ní Òkè Mọ́sàn láti lọ́ọ́ fi ẹ̀rúnú wọn
orí ìtẹ́ ọba yìí ló sì ti ṣòfò látọdún 2018 ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn Ìmọ̀ Descendant Association àwọn ọmọ orílẹ̀ Ìmọ̀ yìí ohun tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Adéọ̀sọ́ òun náà ló ṣiṣọ lójú ọ̀rẹ́ nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àwọn ò fẹ́ kódà àwọn ò lè ní sùúrù rẹ̀ wípé kí wọ́n jẹ́ kí Ifá kó yan ọba fún wọn kí gómìnà má dá sí i kí ẹnikẹ́ni má dá sí i kó má fowó wá jọba fún àwọn nígbà tí wọ́n kò lọ́dọ̀ gómìnà tán wọ́n tún gba ààfin kábíyèsí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá tó jẹ́ olórí gbogbo Ẹ̀gbá ní olórí gbogbo àwọn ọba nílùú Ẹ̀gbá láti lọ fi ẹ̀rú náà lọ́dọ̀ kábíyèsí náà. ọ̀rọ̀ ṣọ̀tọ̀tọ̀ ìpínlẹ̀ Zamfara ẹ̀wà gbọ̀n tí gómìnà wọn sọ gómìnà Dáúdà Làwálù ti ìpínlẹ̀ Zamfara òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀ bẹ̀rù lórí bí àwọn ètò ìpinnu àlàkalẹ̀ èyí tí wọ́n fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí èyí tí ó sọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan sínú ìlà ìlò ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọwọ́ yẹpẹrẹ eléyìí tí àwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n fi ń mú àwọn agbésùmọ̀mí òun náà ló jẹ́ kí ìjínigbé ó wá ti di okòòwò tí ó jẹ́ pé okòwò tí ó ń tà ló ní wàràwàràwàrà ní ìpínlẹ̀ òun lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní kódà bí wọ́n bá ní àwọn ìpinnu àlàkalẹ̀ tó le gbọ̀ngbọ̀n jáde tí wọ́n bá sì gbé jáde láàrin ọ̀sẹ̀ méjì ó dá wọn lójú wípé wọ́n lè fi ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí kó dún àfisẹ́yìn tẹ́gùn fiṣọ ó sì di ohun ìgbàgbé ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọn ò fi bẹ́ẹ̀ ní àṣẹ lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti pàṣẹ fún wọn kí wọ́n lè mọ ojúṣe wọn láti lè dáàbò bo àwọn agbègbè tó wà gómìnà yìí òun náà ló ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan lánàá òde òní yìí níbi tí gómìnà yìí tó ti ń sọ wípé òun ò náṣẹ lórí àwọn ọmọ ogun àti àwọn ọlọ́pàá láti lè sọ wípé nǹkan báyìí òun náà ni òun fẹ́ ṣùgbọ́n irú àwọn nǹkan yẹn ó máa ń bíni nínú lọ́pọ̀ ìgbà nítorí pé èèyàn kò lè pàṣẹ fún wọn pé ẹ lọ ṣe báyìí wá tí ó sì jẹ́ pé àwọn agbésùnmí wọ́n ń dà wọ́n láàmú nínú ìlú náà. lórí ọ̀rọ̀ pọ̀pọ̀ ṣìnṣìn democracy day títí òní yìí ẹgbẹ́ òṣèlú APC ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wọ̀yá àjọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà kí ló ṣẹlẹ̀ ẹgbẹ́ òṣèlú ti ń darí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹgbẹ́ òṣèlú APC lọ́jọ́ ìṣẹ́gun àná yìí ni wọ́n ti dá padà fún ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ ẹ̀sẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò tó wáyé ní ọdún tó kọjá tó tún ti dìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar lórí bó ṣe dá gbogbo ẹ̀ bí ọ̀rọ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó sì gbèrú Bọ́lá Ahmed Tinubu pé gbà ìwọ náà ló lẹ́rù rẹ̀ ìwọ gangan báyìí náà ló sọ orílẹ̀‐èdè Nàìjíríà di bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtẹ̀jáde lọ́tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti lọ́dọ̀ Àtíkù Abubakar ló jẹyọ jáde o lọ́jọ́ ìṣẹ́gun àná yìí nílùú Àbújá nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú democracy day ti JUNE12 yìí o Àtíkù Abubakar àti PDP ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu Bọ́lá Ahmed Tinubu pé ètò gbogbo àwọn ìpinnu tó ní lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ló sọ ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà sínú ìlà ìlò tí a wà yìí oníkódà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bẹ́ẹ̀ bá ti wojú àwọn èèyàn kò dìgbà tó bá sọ fún yín pé ebi ń pa wọ́n ẹ ti mọ̀ pé ebi ń pa àwọn eléyìí tí wọ́n ń wòṣù bí ìgbà tí wọ́n bá gba búrẹ́dì lọ́wọ́ èèyàn báyìí ó ní kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ṣàkóbá fún ní orílẹ̀-èdè látàrí ìpinnu tí wọ́n ṣe nínú ètò ìṣèjọba wọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n wá ń sọ fún wọn wípé kí wọ́n dá padà ṣe nítorí àwọn owó ìrànwọ́ orí epo àbí nítorí owó náírà ó ń já wálẹ̀ díẹ̀díẹ̀ ní tí ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé ó ní kí wọ́n lọ mọ̀ pé kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà sì mọ̀ bí wọn ò bá yọ owó ìrànwọ́ orí epo á ti pẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà tó máa ti dohun ìgbàgbé orílẹ̀-èdè Nàìjíríà ò bá ti wó lulẹ̀ òun náà ni ẹni tó jẹ́ adarí fún ẹgbẹ́ òṣèlú APC òun náà ló sọ bẹ́ẹ̀ Bala Ibrahim ló ṣiṣọ́ lójú eléyìí láti fèsì fún ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù Abubakar. ẹ wo àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n ti ṣèkìlọ̀
ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ẹni Yorùbá yányányányán ẹwà ẹ̀rí gbẹ́gbà mo fi kọrin yẹn ó ti sọ pé ẹnikẹ́ni tó bá wá lọ kóra wọn jọ léjì wọn kóra wọn jọ lọ́nà kọsà wípé ẹ wò ẹ sá kàbàkàbà ńbẹ wá sọ pé ẹ wá fẹ́ máa fi ìfẹ̀rúnú hàn lásìkò JUNE12 wọ́n ní kò gbọ́dọ̀ sí ìfẹ̀rúnú hàn o lásìkò JUNE12 yìí lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní a ò tí ì jẹ̀ kan tán lẹ̀ ẹ fẹ́ máa ṣí ẹ̀kọ́ míì síwájú wa ńbẹ mọ̀ wípé lára àwọn nǹkan tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà wọn náà ní ètò ààbò tá a wí pé ó sì mẹ́rẹ̀ tá a sì ń gbájúmọ́ lórílẹ̀‐èdè yìí síbẹ̀síbẹ̀ ìròyìn kan ló dé etí wọn wípé àwọn kan fẹ́ mọ kó ara wọn jọ láti ìfẹ̀rúnú hàn lórí kíni gangan náà kíni ń dùn wá nínú ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ àwọn DSS Peter Afunanya òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí tó ṣàlàyé eléyìí tó sì ṣe ìkìlọ̀ yìí fún gbogbo àwọn èèyàn pé wọ́n gbọ́dọ̀ yàgò fún irú ìwà bẹ́ẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun ní àṣálẹ́ àná yìí òun náà ni wọ́n tètè gbé ìròyìn náà jáde pé kò ní kálukú gbọ́ kékulé gbọ́ kó sọ fún toko káàdó gbọ́ kó lọ rò fún ọbẹ̀ ẹni tí ń bẹ nílé kó rò fún àwọn tí ń bẹ lóko wípé kò gbọ́dọ̀ sí ìwọ́de kan kódà wọ́n ní wọ́n fẹ́ máa gbọ́ ìròyìn kan wípé àwọn òṣìṣẹ́ ìjọba wọn náà fẹ́ máa fẹ́ fi ìfẹ̀rúnú hàn látàrí owó oṣù àwọn òṣìṣẹ́ ilé tí ó kéré jù ọbẹ̀ ẹ̀dán tán wípé àwọn ọ̀tẹ̀ fẹ́ gbọ́ ìfẹ̀rúnú hàn kankan ìwọ́de alálàáfíà àti ìwọ́de tí ò lálàáfíà kankan àwọn ọ̀tẹ̀ fẹ́ gbọ́ rárá nítorí ohun tá a bára wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. nínú ìròyìn Platform Times náà bákan náà láàárọ̀ ní gómìnà ìpínlẹ̀ Ògùn gómìnà ọmọọba Dàpọ̀ Abíọ́dún ọ̀rọ̀ ṣe bí àwọn ìpínlẹ̀ Ògùn jù láàárọ̀ níyì ló ti kìlọ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wá o ẹ lọ tọwọ́ ọmọ yín ẹ lọ tì í bá aṣọ bẹ́ẹ̀ bá lọ ń pàṣà mọ̀ pé ibi tán ní kí gbégbé ó má gbé òun ni ìgbégbógbé ibi tán ní kí tẹ̀tẹ̀ ó má tẹ̀ ibẹ̀ ló tẹ̀ ẹ wo ìjọba gbé tẹ̀tẹ̀ ìjọba gbégbé fúnra rẹ̀ gbégbé gan àmọ̀ wípé òun nádé lórí mọ́ o gómìnà ló ń ṣe ìkìlọ̀ yìí bí wọ́n ṣe máa ń fún àwọn tí wọ́n jẹ́ àmì àwọn tó jẹ́ wọn àrè tí wọ́n máa ń fún wọn nílẹ̀ tí wọ́n sì máa ń sọ pé wọ́n fẹ́ fi dálé jẹ́ tí wọ́n máa ń wakùsà lọ́nà àìtọ́ ní àwọn abúlé wọn wípé ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn ló sì ṣe kìlọ̀ wípé kí gbogbo àwọn lọ́balọ́ba kí wọ́n yàgò fún irú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ gómìnà yìí òun náà ni ó ń sọ eléyìí lásìkò ìgbà tí wọ́n ń gbé sórí àlééfẹ́ tó ń gbé sórí àga ta ló ń gbé sórí àga ní kábíyèsí olú ti ìlú Ìláró tó sì jẹ́ olórí lọ́balọ́ba ní apá ilẹ̀ Yewa ọba Kẹ́hìndé Olúgbèlé gẹ́gẹ́ bí alága fún àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn jákèjádò ní ọjọ́ ìṣẹ́gun òun náà ni wọ́n gbé lórí àlééfẹ́ òun náà gómìnà òun náà wá ń bá gbogbo àwọn lọ́balọ́ba sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe ayẹyẹ òun náà nílùú Abẹ́òkúta tó ti ń sọ fún wọn wípé ẹ wò ó ẹ̀yin lọ́balọ́ba ẹ̀yin náà ni ẹ máa ń rí wípé ẹ ń rí wípé ẹ mú àlàáfíà jọba ní àwọn agbègbè ìgbèríko yín dáadáa nítorí ìdí èyí a ò lè tayín nù gbogbo wa yóò jọ máa ṣiṣẹ́ papọ̀ ni o ṣùgbọ́n o ẹ yàgò fún irú eléyìí nítorí pé àwọn tí wọ́n ń wakùsà lọ́nà ìtọ́ yìí wọ́n ń ba ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn jẹ́ o ti wá ṣèkìlọ̀ pé àwòbá kọ́ba kan eléyìí tó bá tún ṣe irú ìwà báyìí wọn yóò fi ojú rẹ̀ wọn yóò fi kó ata òfin tàdé lórí yín. ìwé ìròyìn The Nation láàárọ̀ ní ẹgbẹ́ àwọn Arewa think tank ATTK òun náà ni wọ́n ti tẹ̀lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn o lórí bí wọ́n ti ń sọ wípé kí àwọn ìjọba ìbílẹ̀ káwọn náà dá wà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àpò ìṣúná wọn láti lè mú ìdàgbàsókè báwọn agbègbè ìgbèríko ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní gbígbá gan pẹ̀lú àwọn gómìnà lórí ìṣàkóso tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òun náà wá Muhammed Yakubu ló sọ eléyìí wípé èyí náà ni yóò mú kí àwọn ìjọba ìbílẹ̀ káwọn náà lè máa ṣe ojúṣe wọn bó ti tó àti bó ti yẹ fún àwọn agbègbè ìdàgbàsókè wọn kódà yóò jẹ́ kí àwọn gómìnà kí wọ́n ṣẹ́wọ́ lẹ́yìn wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó sọ yóò sì mú ìdàgbàsókè
ba àwọn agbègbè ìgbèríko àwọn ẹgbẹ́ Arewa ti tàkì òun náà ni wọ́n sọ pé àwọn ti dúró gbọngbọ́n lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe wọ́ àwọn gómìnà lọ sí ilé ẹjọ́ lórí bí wọ́n ṣe ń pariwo pé kí wọ́n ṣẹ́wọ́ lẹ́yìn àwọn alága ìjọba ìbílẹ̀ gbogbo láti lè fún wọn náà láǹfààní láti máa ṣe ìjọba ara wọn láti lè mú ìdàgbàsókè bá àwọn agbègbè ìgbèríko. àrùn onígbá méjì kọ́lẹ́rà ó mà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tá a máa ń fojú àwọn eléèbó tá a máa ń fojú wọn wò àrùn kọ́lẹ́rà àrùn onígbá méjì kéèyàn mọ lọ lé ìgbọ̀nsẹ̀ kó tún mọ́ bì ó bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ti tètè ké gbàjáde sí gbogbo àwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó láti lè ṣọ́ ara wọn lórí gbogbo àwọn nǹkan yìí láti lè yàgò fún àwọn nǹkan tó lè fa irú àrùn bẹ́ẹ̀ nítorí wọ́n sọ wípé àrùn yìí ló máa ti gbẹ̀mí ò lẹ́nu àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni tó jẹ́ alábòjútó fọ́rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún Akin Àbáyọ̀mí òun náà ni ó ti ṣèkìlọ̀ yìí ní ìpínlẹ̀ náà lẹ́yìn ìgbà tí àkọsílẹ̀ tó fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ní àrùn onígbá méjì yìí láàrin ọjọ́ méjì báyìí ìwọ̀n ní àrùn onígbá méjì àjọ tí ó ń rí sí àkọọ́lẹ̀ àrùn bí àrùn ṣe ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni ó fi hàn wípé láàrin oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí sí àsìkò tí a wà yìí òun náà ni àkọọ́lẹ̀ ló ti fi hàn ní gbogbo àwọn ìpínlẹ̀ márùndínlọ́gbọ̀n ìyẹn 25 states wípé àwọn tó ti ní àrùn onígbá méjì yìí òun náà ni wọ́n ti tó 815 tí àwọn èèyàn mẹ́rìnlá tí wọ́n sì ti gbẹ̀mí mì wọ́n sì sọ pé àwọn àrùn yìí tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó náà ni ó bẹ́ sílẹ̀ ní agbègbè Etí Ọ̀sà Lagos Island Ìkòròdú Kòsọ̀fẹ́ tí wọ́n sì sọ pé bóyá látàrí àwọn omi tí wọ́n mu àti àwọn agbègbè Lekki Victoria Island tí wọ́n sì sọ pé bóyá látàrí àwọn omi tí wọ́n mu ní àwọn agbègbè yìí. Àbáyọ̀mí ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí oníkálukú kó yẹra fún irú àwọn omi ìdọ̀tí tó lè fa àrùn onígbá méjì ní àgọ́ ara wa. Àwọn àníríjù báyìí lọ fún ti òwúrọ̀ níyì lórí ètò wa ètò yìí Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá ẹ̀wọ̀n yáṣọ ẹ ṣé púpọ̀. My fellow Nigerians, let me begin by congratulating all of us for witnessing the celebration of another Democracy Day today, the 12th day of June 2024. This year also marks our nation's 25 years of uninterrupted democratic governance. On this day, 31 years ago, we entered our rites of passage to becoming a true and enduring democratic society. Going through this passage was hard and dangerous. During the fateful 6 years that followed, we fought and struggled for our natural rights as human beings, put on this earth by the divine hand of our Creator. We lost great heroes and heroines along the way. In this struggle, the winner of June 12, 1993 presidential election, Chief MKO Abiola, the most significant symbol of our democratic struggle, his wife, Kudirat, General Shehu Musa Yar'Adua, and Pa Alfred Iwani, amongst others, sacrificed their very lives. They bravely surrendered their fortunes so that our nation might have a better one. Let us honor the memories of Chief Anthony Enahoro, Chief Abraham Adesanya, Commodore Dan Sulaiman, Chief Athon Wanko, Chief Chukwuemeka Ezeibe, Admiral Ndibusi Kanu, Chief Frank Kokori, Chief Bola Ige, Chief Adekunle Ajasin, Chief Gani Udaudu, Chief Ayo Fasami, Chief Gani Fawemi, Chief Olabi Idrojaye, Dr. Beko Ransom Kuti,
Chima Ubani, and others who have transited to higher realm. The sacrifices of General Alani Akinriyade, Professor Bolaji Akinyemi, Professor Wole Soyinka, Chief Rab Obioha, Chief Colonel Adebayo, among many others, should never be forgotten. For at least 6 years, they bore the pain and difficulties of life in exile. While the exiled pro-democracy activists kept the fire burning, their comrades at home sustained the pressure on military leadership. Among the latter are Olisa Agbakoba, Femi Falana, Abdul Oro, Senator Shehu Sani, Governor Ubasani, Chief Olufalaye, and other National Democratic Coalition leaders such as Chief Ayo Adebanjo and Chief Ayo Padokun. The sacrifices they made and the precious gift brought about by their selfless devotion can never be repaid nor forgotten. We could not have won the battle against dictatorship without the irrepressible Nigerian journalists who mounted the barricades along with the pro-democracy activists. We celebrate them today, along with their media establishments, such as The Punch, The Guardian, National Concord, Tribune, The News and Tempo, and Tel magazines. The undemocratic government of the day proscribed these media establishments and jailed their journalists for standing for free speech and civil liberties and the sanctity of the June 12 elections. That's why the leather might of the authoritarian government, what appeared to be high and unyielding walls of dictatorship, came tumbling down. The dismal fortress exists no longer. The power of an idea, the power of the people proved more potent than all the guns, the munitions, and the threat of the strong men. The nation exited the yoke of dictatorship in 1999 to become the most populous democracy on African soil, the beacon of democratic self-determination for the black race and one of the largest democracies in the world. This change stands as a pivotal moment in human history. From this change, we shall never turn, nor shall annals of mankind's progress forget the sublime meaning of this great moment. Today, 25 years later, we celebrate the silver anniversary of our journey in democracy. We have studied the course. Democracy is neither a foreign nor abstract concept devoid of real-life meaning for us. Neither can we afford to reduce or minimize it to being nothing but the mere holding of periodic elections where one candidate and party outdo another. While elections attract democratic attention, they are but one aspect of democracy. Democracy is a way of life that encompasses a broad outlook of which elections are but a part. As such, a nation can have elections without being democratic, but a nation cannot be truly democratic without holding elections. That we have established a tradition of holding transparent, open, and fair elections gives credence to our democratic standing. That we have experienced peaceful transitions of government affirms our democratic
temperament. Fellow Nigerians, true democracy shined its light on the daily lives of the people who live under its nurturing wings. It affords us the freedom and liberty to think as we want, live where we want, and pursue whatever legitimate endeavors suits us. Democracy does not assume some false or forced unity of opinion. In fact, democracy assumes that conflicting ideas and differing opinions shall be the order of the day, given the diversity and variety of the human experience. There must be diverse perspectives and viewpoints. What democracy demands is that we do not resolve differences through force and repression, but to make allowance for the legitimacy of views that differ from our own. The other forms of government imposed against the will of the people. Democracy aims to make leaders who conduct themselves as servants of the common good, not as viceroys of the narrow interests of the might. My dear compatriots, Nigeria faced the decision of untold gravity 25 years ago, whether to veer towards better destination or continue aimlessly in fog of dictatorship. We made the right choice then. We must continue with that choice now. As Nigerians, we must remind ourselves that no matter how complicated democracy may be, it is the best form of governance in the long run. We must also be aware that there are those among us who will try to exploit current challenges to undermine, if not destroy, this democracy for which so much has already been given. This is the great battle of our day and the major reason we specially celebrate this day as Democracy Day. The true meaning of the day is not to focus solely on the great deeds of the past that have brought us to this point. Yes, we pay eternal honor to those who laid down their lives, sacrificing everything to pave the way for the nation. I stand uniquely placed in this regard, and I was among those who took the risk to midwife the birth of our democracy. I am now a direct and obvious beneficiary of the fruit of those historic efforts. As a president of this nation, I am morally and constitutionally bound to preserve this precious form of governance. I vow to do my utmost best to protect your rights, freedom, and liberty as citizens of Nigeria. Even more than that, I pledge to do whatever is necessary to cement democracy as our way of life. Although the challenges are steep and multiple, I am grateful to lead Nigeria at this moment in our history and point in our democratic journey. I come before you also to declare that our most important work remains before us. The real test has never been whether we will rise to the challenge, the sling of misfortune and grievous pains of dictatorship. The real test is whether we shall lower our guards and fail to defend democracy as the shadow of despotism and its evident physical danger fade.
I say to you here and now that as we celebrate the enshrinement of our political democracy, let us commit ourselves to the fulfillment of equally important counterpart, the realization of our economic democracy. I understand the economic difficulties we face as a nation right now. Our economy has been in desperate need of reform for decades. It has been unbalanced because it was built on the flawed foundations and over-reliance on revenue from exploitation of oil. The reforms we have initiated are intended to create a stronger, better foundation for future growth. There is no doubt that the reform has occasioned hardship. I feel your pains. Yet, they are necessary repairs required to fix the economy over the long run so that everyone has access to economic opportunity, fair pay, and compensation for his endeavor and labor. As we continue to reform the economy, I shall always listen to the people and will never turn my back on you. In this spirit, we have negotiated in good faith and with open arms with organized labor on a new national minimum wage. We shall soon send our executive bill to the National Assembly to enshrine what has been agreed upon as part of our law for the next 5 years or less. In the face of labor's call for national strike, we did not seek to oppress or crack down on the workers as a dictatorial government of the past would have done. We chose the path of cooperation over conflict. Nobody was arrested or threatened. Instead, the labor leadership was invited to break bread and negotiate towards good faith resolution. Reasoned discussions and principled compromise are a hallmark of democracy. These themselves shall continue to animate my policies and interaction with the constituent part of our political economy. I take on this vital task without fear or favor, and I commit myself to this work until we have built a Nigeria where no man is oppressed. In the end, our national greatness will not be achieved by traversing or traveling the easy way. It can only be achieved by taking the right one. The words of American President Franklin Roosevelt sadly rings true, and I quote, "There are many ways of going forward, but only one way of standing still," and unquote. We dare not slumber, lest the good things awaiting our immediate future pass us by. We dare not plant our feet in the idle standstill in the middle of the intersection of hope and despair. We know the proper way forward, and we shall take it. The initial rays of a brighter tomorrow now appears on the horizon. An abundant future and our capacity to achieve that future lies within our reach. Democracy and the institution it begats over to take us to our profound destination. Let us board this progressive train together. And together, let us move Nigeria forward. Let's continue to keep the fire of democracy burning. Let's keep the torch lit for generations to come.
May God continue to bless the Federal Republic of Nigeria and preserve our democracy. I wish us all happy Democracy Day. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.